Oluwa ni otito ati ni ododo ti a ko fi eniyan se ibekele wa ti a ko ye erekere fun ara wa ti a si Oluwa ti o ju Oluwa logo awon ba ye yi lo wi pe ni akoko isoro tabi iponju Oluwa wa yo duro lati gba wa. When you see me, I've got into a second car. Ojo fe le ni awon mo je ko ni you are putting me as an idol. Wọ́n ní bí ènìyàn bá rí àwọn tí ó sọ wípé òun ò ní sin Ọlọ́run nítorí àwọn ṣe òun, wọ́n ní ó fi àwọn sí ipò Ọlọ́run, wọ́n ló sì ti yé àwọn wípé àwọn ju ẹni bẹ́ẹ̀ lọ ni nítorí pé kí ni àwọn mọ̀ wípé òye kò tí. God put the head, Daniel. Wọ́n ní Olúwa ni ó mú òpin. Daniel was praying. Let me show you how Rakai. Wọ́n ní kí ni à ń pè ní Rakai. Nínú ìwé Bíbélì. Rakai is a fool. No, I'm sure you're not going to. But I don't know what is. I'm not sure it's example of Rakai. Wọ́n náà fẹ́ ṣe àpèjúwe ohun tí Rakai jẹ́ fún wa. But this is Sunday. Stand, faith water. Faith water. But my daughter, you can't come back and without a cause,
Now, you are not, because your actions, what somebody has told you, and then your action is against the prophet of God. You are acting against Abadiyani. You are acting against Udiyide. You are not acting what people told you. And you told them, there's one night, finish. Oh, Baba, what do you want? One should go back, yes, tell one in the week, one in the eighty four, one in the week, bad, yeah. One in the back, yeah, no bad boy, we feel so bad. One in the book, you wear in bed, or shay, if we are lying, you won't see any book. Oh, tea, I like book. At you, oh, tea, and maybe more, she was suffering, you'll be getting your shay. One in your monitory at his soul on your seat. Ti o si ti gbe si okan re won ni ti o ba ri arakunrin re gege ti iwe ti awon mama wa ka se ti gbo wa wi pe yo ma ba iwe eniyan bi ti re ati arakunrin ti o ba ni agbegbe re lo gege bi eni ti ko fi gbogbo inu ba se po enikeni to ba ko ri arakunrin re be apani oni whoever hates his brother it's a murder. I want to don't hear something. You're already killed. Your friend is destroyed. I beautiful, I destroyed my brother. The lawyer, I said, I love the church. He gave us money. He gave us money. It's just a place where we got it. And then I went and prayed. And I was so happy. Because I've seen him for almost, we have been talking for almost a year ago. I said, I'll come and see you. He comes here and he took out it. And you know, you see beautiful things. You see, he held like a settle like his house, like my daughter. He has a settle. And then you now be a record for empty food. You now be a record. Now, okay, there's one that somebody told me, ha! At 2 a.m., I saw somebody in the car. 2 a.m. Listen, you don't be loud. 2 a.m., I saw somebody in the car with somebody. I told my dad 2 a.m. This is what I saw. I said, oh, that's God bless you. I will call the person. We can see what is happening in America. Yesterday, if Oshobadu
died. Oh my name, what pa, what pa. I don't know what you mean, pa. Money be a bashia, yes, you want to share the little Jawai. Money can go in Nigeria, Babawa, or Shibadu, Joja Ibekeji, Ale, in Nigeria. Money be party, Uncle Frufutima war. Joja, money to buy a way, or where they want money. Money up near where they are, your son. God is a good son. Okay, this was a visible shape. You cannot see God. Someone tells you to see God. Only this, we got out a shape. No. You can only cry because you come because Christ is in the vision. But the only thing you cannot see God because he doesn't have it's omnipresent. He has all the other. It's so deep for you to see. And that's why God tells you, as you have the name, he said, Brother Christ, you are building a wall. You are building a school. And when I was writing, I said, to people, I look at God. I want to, they are building one school in there. Douglas Avenue. That is the problem. I went there. As I said, if you want to build our school, I want to be a new course. Because I like to try God. They said, this school, they said, to build this school, they're just using almost 50 something million to build. I said, yeah. And I got to say, I'll build a school 50 something million. And the beauty was everything, 100 million. Immediately after that, we said, don't you trust me? I said, I do. But 100 million, huh? That one is big, oh God. But he tells me, then he said, I'm doing it. Because it is not this job, it is not my own job. It is not my job. I was telling my brother the story yesterday. He said, how do you do that? Because people are really dangerous. How can you do that? He said, no matter the house will be built for God, it's rubbish. When God opened my eyes in heaven, and I said, thank you, God. I left my legacy. This teacher has been very wonderful. That's what happened to God. Nothing. One day, I wonder, Daddy, Lord, you will be the authority I want to see along with you to try to do. One day, I want to see more people. Tia, your man, see along with you to try to do. You don't just see your mom. One day, where they be, I might be a fool. Wọ́n láwọn ọmọ báwọn ṣe ń bèèrè fún ohun kékeré nítorí àwọn ní ìdánilójú wípé àwọn ń ṣe gẹ́gẹ́ bí olúwa ṣe rán àwọn. Wọ́n ní àwọn mọ̀ wípé ìjọ yìí yóò ní ilé ńlá fún àwọn akẹ́kọ̀ọ́, yóò sì ní ibi ńlá fún gbogbo wa tí a ó máa wá síbẹ̀ láti ṣe ayẹyẹ. Bó yá bí ayẹyẹ ọjọ́ ọ̀bí ni àbí bẹ́ẹ̀ lọ tí àwọn èèyàn bá pa. Wọ́n ní àwọn èèyàn wọ́n ní kí irú abá ìbá máa ṣe ọjọ́ ọ̀bí pàápàá. Wọ́n ní àwọn ò péjọ níbẹ̀ á kó àwọn èèyàn láti wá sí ibẹ̀. Wọ́n nítorí àwọn kọjá lọ ní ọjọ́ kan. Wọ́n ní kí àwọn mọ̀ wípé Ọlọ́run àwọn ń bá wọn sọ̀rọ̀ ní òtítọ́. Wọ́n ní ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹlẹ́run ara. Wọ́n ní nígbà mìíràn wọ́n lè yọ lè máa wò wípé báwo ló ṣe ṣe é ṣe. Wọ́n ní ṣùgbọ́n wọ́n láwọn ní ìdánilójú wípé Olúwa ti ṣe é. Wọ́n nígbà tí àwọn dé ibi ilé tí wọ́n kọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ yìí, wọ́n láwọn bèèrè wípé bí oye bí èlò ni owó náà ló lè jẹ́ tí wọ́n fi ń kọ́ ibi tí àwọn rí. Wọ́n nítorí ohun tí ó tóbi jù bẹ́ẹ̀ lọ àwọn fẹ́ táwọn sì ń bèèrè lọ́wọ́ Ọlọ́run tí Ọlọ́run sì fi yí àwọn wípé ó ti di bí mo ṣe. Wọ́n ní ṣùgbọ́n wọ́n ní lẹ́yìn yẹn pàápàá wọ́n ní bí àwọn bá wo ẹ̀yìn tí àwọn wo àwọn ọ̀dọ́ tó ti dàgbà nínú ìjọ yìí tí wọ́n di òkú ìjọ yìí mú. Wọ́n ní inú àwọn máa ń dùn wípé àwọn fi àpẹẹrẹ ohun rere sílẹ̀. Olúwa nínú àánú ẹ̀dẹ̀ rèé. Àwọn tó gbé ẹ̀ bàbá wa. That's why God made the Lord number 5. Àwọn ní kọ́mọ rẹ̀ pèsè ìgbélé fún yín. Teach your children that they are given. Don't teach your children to have a watch God when the person die, the person will cry. And at the hill, you will cry because the children do not worship God. You will cry inside. If the children are going, you must try your best to make sure. Baby, Proverbs, you will not live here. I'm telling you, the only thing that can guarantee your heaven is going to train children. And the Lord will bless you. Amen. I'm not going to translate Psalm 23 from Psalm 23 that we're going to read now. Psalm 23. Or
Reverend Daphne. Below. Below. Brilliant. Yes.